ọ̀mù ní mọ́ínmọ́ín fẹ́mi náà lọ́lẹ̀ kan àtẹ̀kọ́ kan. Mọ́ínmọ́ín epo ọ̀lẹ̀ rodo, mọ́ínmọ́ín epo ọ̀lẹ̀ rodo, ẹran mẹ́mẹ́ fi jẹ̀kọ́. Mọ́ínmọ́ín epo. Ìyá kan jí mo ti dé ẹ wá ra mọ́ínmọ́ín mọ́ínmọ́ín epo. Mọ́ínmọ́ín epo ọ̀lẹ̀ rodo, mọ́ínmọ́ín epo ọ̀lẹ̀ rodo, ẹran mẹ́mẹ́ fi jẹ̀kọ́. Mọ́ínmọ́ín epo. Mọ́ínmọ́ín mi lédè ó tún lẹ́ja ó tún lẹ́ran ó tún lẹ́yìn ẹran mẹ́mẹ́ fi jẹ̀kọ́. Mọ́ínmọ́ín epo. Mọ́ínmọ́ín epo ọ̀lẹ̀ rodo, mọ́ínmọ́ín epo ọ̀lẹ̀ rodo, ẹran mẹ́mẹ́ fi jẹ̀kọ́. Mọ́ínmọ́ín epo. aládìsá wa níbi dákun wá fún mi lọ́lẹ̀ jẹ́. Dákun má fi bínú wọ́n ti kà léhùn lórí. àdìsá dákun wá fún mi. wá fún wọn ní kíni wòmí wò ní tiẹ̀ àjẹgbọ́dọ̀ ni wọ́n ń wẹ́ ní ìkúnra ni wàá dà o. Ẹ ṣé mo dúpẹ́. Mọ́ínmọ́ín epo ọ̀lẹ̀ rodo, mọ́ínmọ́ín epo ọ̀lẹ̀ rodo, ẹran mẹ́mẹ́ fi jẹ̀kọ́. Mọ́ínmọ́ín epo. ẹgbẹ́ yín kiri ẹ fẹ́ mọ̀ dá lọ́nà o láì ṣe pé ẹ ò níṣẹ́ ẹ yà á rí iṣẹ́ mọ́ ṣe ẹ wò mí wò ìbùkún ọlọ́run ó ń bẹ fún ọmọ tó ràn bí lọ́wọ́ o. Mọ́ínmọ́ín epo ọ̀lẹ̀ rodo, mọ́ínmọ́ín epo ọ̀lẹ̀ rodo, ẹran mẹ́mẹ́ fi jẹ̀kọ́. Mọ́ínmọ́ín epo. Ẹ kúlé o ìyá mi ẹ mọ̀ kúlé. ọ̀káàbọ̀ ọmọ mi èmi ló ń ṣe ọ́ kí ló ń ṣẹlẹ̀ ọmọ mi. Màmá mi èmi ló ṣẹlẹ̀ gan-an tí bàbá mi fi tètè kú o. tí bàbá rẹ̀ fi tètè kú. Bẹ́ẹ̀ ni ìyá mi pàtàkì àwọn bàbá la kọ́ nílé ẹ̀kọ́. Ẹ wá wà wọ́n tí wọ́n ní bàbá bí wọ́n ṣe ń sọ̀rọ̀ níbi tí mo jókòó sí gbogbo nǹkan tèmi. Ṣé bọ́dún mẹ́ta lẹ́ni mo wà tí bàbá mi ti jáde láyé. Ìyá mi o nǹkan bọ́ fún mi. ọ̀wá rí bẹ́ẹ̀ ọmọ mi. Báwo ló ṣe rí? Débẹ̀ tí ẹ sọ fún mi gbogbo èèyàn ló ń ṣàdéhùn nígbà tí wọ́n jáde láyé. Àbúrò wọn dà, ẹ̀gbọ́n wọn dà, ọ̀rẹ́ wọn dà. Ṣé wọ́n ti gbàgbé pé láwọn ó ṣe bàbá fún mi? Olùkọ́ mi ẹ ṣé o, bí ò bá jálá yìí, báwo ni wọ́n ṣe mọ pàtàkì kí bàbá ẹni kọ́ wà láyé? Ìyá mi, òpó ilé ni bàbá jẹ́, tàwa ti wó, ẹ bá mi wá. Ẹni
dàbí ẹ o. òjèjè. wọn ò lè dàbí ẹ lọ́kàn mi. òjèjè. má sunkún mọ́ o ọmọ mi egbò tí ń bẹ lọ́kàn mi tipẹ́tipẹ́ àdìsá ń lo wúlẹ̀ yìí ni wọ́n ṣe bí bàbá fún ọ ni wọ́n ṣe bí ìyá fún ọ má sunkún mọ́ o ọmọ mi àdìsá elépè ṣẹ̀kẹ̀. mo gbọ́ ń tẹ́ wí ìyá mi máa ń kú o. igi méjì ni mo ní ọ̀kan ti jóná ọ̀kan tó kù yìí ìdáfúnjá jọ pẹ́. n ò ní kú lẹ́sìn ọlọ́run ọba mi ọ̀yá wa lọ jẹun. ayé bá mi rajà mi tí mo gbé lérí o ayé bá mi rajà mi tí mo gbé lérí bẹ́ẹ̀ bá bá mi rà á oore ńlá lẹ́sẹ̀ mi o ayé bá mi rajà mi tí mo gbé lérí o. ayé bá mi rajà mi tí mo gbé lérí o. ayé bá mi rajà mi tí mo gbé lérí. bẹ́ẹ̀ bá bá mi rà oore ńlá lẹ́sẹ̀ mi o. ayé bá mi rajà mi tí mo gbé lérí. ìyá Àdìsá ẹ máa bọ̀ mọ́ fẹ́ra ta o ìyá Àdìsá ẹ máa bọ̀ mọ́ fẹ́ra ta ǹjẹ́ níròdò tàtà ṣe wéèdò ìyá Àdìsá ẹ máa bọ̀ mọ́ fẹ́ra ta. ayé bá mi rajà mi tí mo gbé lérí o. ayé bá mi rajà mi tí mo gbé lérí. bẹ́ẹ̀ bá bá mi rà oore ńlá lẹ́sẹ̀ mi o. ayé bá mi rajà mi tí mo gbé lérí. ìyá mi ẹ màmá kú lé o. owó ìdẹ́wò ẹ̀kọ́ kẹwàá wọ́n ní ká mọ̀ san o. ẹgbẹ̀rún 12 ni wọ́n ní a mú wá. níbo ni wọ́n ti kó owó ọ̀hún pọ̀ lọ́ba àbúrò bàbá rẹ̀ ká gbọ́ ohun tí ó sọ. àbúrò bàbá mi tí mo lọ bá lọ́jọ́ sí pé ilé wo wọ́n láwọn ráàyè bẹ́ẹ̀ wọn ò ṣe nǹkan kan. ìyá mi lẹ́tún wá ní kí n lọ bá ṣẹlẹ̀ ìdá sọ́dà ìyá mi sọ́dà. Àdìsá mọ́ lọ́mọ lójú rẹ̀ nù ọmọ elépè ń òjé oró ìjé oró ọmọ lọ ọmọ elépè ń ọjọ́dọ̀ elése ajíbọ́rọ̀ ọba àgbàjà ajísọ́lá ọmọ kálí ojú ògùn òkò nírè ṣe mọ́ òyìnbá àti pẹ̀rí bínú ọlọ́run ó ṣe é. ọmọ kékeré òṣèṣe ẹ̀yin àgbà ẹ̀fẹ̀ yìí kọ́gbọ́n ọ̀rọ̀ tó mú mi rántí ọjọ́ ti pẹ́ ẹ jẹ́ á ṣe dáadáa sí àwọn èwe ìnímúlẹ̀ ayé yẹni. àpéyàn o ìyàn rẹ̀ ọbẹ̀ rẹ̀ ẹ wojú ọbẹ̀ ẹ mú yán o. àpéyàn o ìyàn rẹ̀ ọbẹ̀ rẹ̀ ẹ wojú ọbẹ̀ ẹ mú yán o. ẹ fẹ́ bolo jiyàn. ẹ fẹ́ bolo jiyàn. àbẹ́kùsí lẹ́fẹ́. àbẹ́kùsí lẹ́fẹ́. ìyàn rẹ̀ ọbẹ̀ rẹ̀. ìyàn rẹ̀ ọbẹ̀ rẹ̀. ẹ wojú ọbẹ̀ ẹ mú yán o. ẹ wojú ọbẹ̀ ẹ mú yán o. àpéyàn o ìyàn rẹ̀ ọbẹ̀ rẹ̀ ẹ wojú ọbẹ̀ ẹ mú yán o. àpéyàn o ìyàn rẹ̀ ọbẹ̀ rẹ̀ ẹ wojú ọbẹ̀ ẹ mú yán o. tẹ́lẹ̀ yìí ń sinmi sá tó bá dàárọ̀ akiri mọ́ínmọ́ín tó bá tún dọ̀sán àgbéyàn lérí tó bá tún wá dalẹ̀ àtúnkiri ẹ̀kọ́. tó bá délé wọn ìyá ẹ̀ wọ́n tún tata orí mọ́ ṣèmi lóníṣẹ́ ṣèmi lólówó. èmi làwọn bá ká mo jẹ́rìí ara mi mi ò jẹ́ kiri. bí n bá kiri níbo ní ti rówó ẹ ṣé mo dúpẹ́. àpéyàn o ìyàn rẹ̀ ọbẹ̀ rẹ̀ ẹ wojú ọbẹ̀ ẹ mú yán o.
fún ìyá rẹ̀ pé mo ní lásìkò yìí kọ́ o ọwọ́ sọ tí n bá rí ọwọ́ wa ẹgbẹ̀rún 12 kan wà tí mò ń ṣàjọ tí n bá ira sọ ìkóṣe. Àdìsá tó bá dàgbà iṣẹ́ wo ni ìwọ máa ṣe. Iṣẹ́ tó wù mí iṣẹ́ ológun ni. Kí ló wí náà ọlọ́fẹ́ mọ̀ sí sí ológun nínú gbogbo sẹ́tì bẹ́ẹ̀ nílé ayé. Àdìsóòsì ló fẹ́ràn mi yá wẹ́sẹ̀ mi ṣe pàrọ̀ àtọ̀dọ̀ fínú rẹ̀ kọ́ wẹ́sẹ̀ mi ṣe. Aládìs àwọn bí náà o oríkì tọ́ọ̀kì lẹ́ẹ̀kan báwo ló ṣe mọ̀. Àkànní ìyá mi ní kọ́ mi. Ìwọ ló jẹ́ wọ́n fún wa ní ṣàmúrelé pé ká torí kì í wá wá dàkún mọ̀ ń bọ̀ nírọ̀lẹ́ kọ́ wa kọ́ mi. ìyá mi àdìsádà kó wá koríkì mi wọn lọmọ òpó ni mi. Òpó mú lérò mọ́jà lè kàn. Òpó kọ̀rọ̀ bìtì o. Òpó kọ̀rọ̀ bìtì. Òpó jẹ́ ajá kárọ̀ yọ. Àti dèṣù káwé ní tọ́lọ́ba. Òpó ọ̀gbọ̀ràn wọ́n ní ẹ̀fẹ̀ nu ẹ̀kú kí. Igi tí ọ̀gbọ̀ràn ẹ̀bùn mi pa. Omi ọ̀gbọ̀ràn ẹ̀fí pọtí líle. Ọtí líle tí ọ̀gbọ̀ràn bàbá yín fọmọ líle. Ọmọ líle tó mú mi ọ̀hún lọ́jọ́ ọjọ́ sí. Àfọ̀njá ní jẹ́ ó fi kọjú ẹ̀ sọ́nà ogun Àfọ̀njá. Ó ṣe bẹ́ẹ̀ kọ̀ wánú lé mọ́. Abẹ́rẹ́ wá búra bóòrán sọrí. Akèrègbè wá búra bóòrodò. Láìdókò wá búra bọ́ọ̀bá aláàfin. Ọba tán òpómúlérò mọ́jà lẹ́kàn. Ará wàtá ẹ̀ka ìjókòó ẹnìkan nàmúnàmú. Ibẹ̀ nílé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Olúwòye ni mí bá ń ròjẹ́ ń pẹ̀tù. Ìwọ lọmọ arántí wẹ̀ bí òjò. Òjé èéjẹ̀gà wọ́n èjò rògbò. Ẹ má bàa múrò rẹ bọ̀ oko ọmọ lámẹ́sẹ̀. Ilé ọmọ búnibúni. Àbẹ̀ẹ́kú wọ́n ti. Ọmọ fẹ́nifẹ́ni. Àbífẹ́ mọ̀ràn ìmọ̀ràn. Òró là fòun òdòfodò. Òró ni wọ́n tọ̀ sódò ló jẹ́ ìpẹ̀tù. Ìbẹ̀rẹ̀ lẹ́mú kọ́ àdó. Ìdá ọ̀dà gbàgbà yín lágbálẹ̀ mórí ọmọ fìtì ajá. Kàkà kí n láyà kí n sì nẹ̀bì. Àkànní bó ṣe gbogbo lé. Wọ́n tọ̀ dé kẹfún nílé ọmọ fìtì ajá. Ọmọ apàjá fún rẹ̀ láwọ̀ jẹ tó ń gbẹ̀tù. Tó tó àjánú ọmọ rọ́tíwẹ̀ bí òjò. wọn lẹ́lẹ́rìn ni mi bá mi relé ìmọ̀jọ́. Ọmọ ẹlẹ́wẹ̀ ládọ́gba. Ibẹ̀ nílé màmá mi tó bí mi lọ́mọ. Àwa lọ́mọ wákùn ẹ̀rín. Wọ́n ní ẹ má wẹ̀rìn lógun. Ẹni fẹ́ wẹ̀rìn lógun. Wọ́n ní kọ́ má pópó dẹ. Wọ́n ní ọmọ ká àbàbà. Wọ́n ní àmọ́ sọ àṣìborí. Wọ́n ní ọmọ panupẹ́rẹ́ tó fi jìmọ̀ lójú ogun. Torí ẹni ìmọ̀dún bàtà lọ́fà tí ó bá kú. Tọ́ba di gọ́mẹ̀ndínlógún. Wọ́n á mórí wọ̀wé bí iṣu lọ. Àwọn ọmọ gígé ya dínà ní kòkó olówé. Kọjá kí ọmọ ẹlẹ́rìí ó lè roko kó lè roko. Kọjá kí ọmọ ẹlẹ́rìí ó lè rodò. Òótọ́ ni bẹ́ẹ̀ náà ni onímọ̀ọ́dún ẹlẹ́rìn mọ́ṣà àbí owó ọmọ eléwé ládọ́gba. Ìmọ̀ọ́dún ọgbẹ́ nìkan ṣòro ìmọ̀ràn ẹnìkan jọ bọ̀rọ̀bọ̀rọ̀. Ìmọ̀ràn tẹ́nìkan gbà lórí asán ní jásí. Ọmọ àgbẹ̀ lára bàkà ọmọ àwùjẹsà bíi mọ́ká méjì. Bí bàbá wa ṣe wùjẹsà nílọ èyí wọ́n yọlé.